Ẹ káàbọ̀ padà lórí ìtẹ̀lé binary operation náà la wà. Mo dúpẹ́ pọ̀ ní ọwọ́ ẹ̀yin tí ẹ ń bá ẹ̀kọ́ náà ká lọ tẹ́dẹ̀ sì fi ń ṣọwọ́ sí àwọn tó lè jàǹfààní lórí rẹ̀. Nínú àwọn fẹ́ràn eléyìí tí ó ti ré kọjá àti ṣàlàyé àwọn binary operation àtàwọn òfin oríṣiríṣi tó rọ̀ mọ́. Ó dáa púpọ̀ láti lo àwọn òfin yìí láti fi ṣiṣẹ́ o. So nínú fẹ́ràn eléyìí tẹ́ ń wò yìí, màá máa ṣe ìbéèrè tí ó wà ní apá ọ̀tún mi yìí. Nínú àwọn fẹ́ràn eléyìí tí ó ń bọ̀ náà, màá máa ṣe àwọn ọlọ́kan-ò-jọ̀kan ìbéèrè eléyìí tí ó mọ jáde nínú ìdánwò wa. Ó ṣe pàtàkì ká mọ̀ bá ṣe lè mọ kojú àwọn ìbéèrè yìí. Ẹ jókòó fẹ̀yìntì kẹ́ mọ bá mi ká lọ. Ẹ mọ́ gbàgbé láti fi ṣọwọ́ sáwọn tí ó jàǹfààní lóyún rẹ̀. Ẹ ṣé púpọ̀. A ní binary operation. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ti ní binary operation, yóò mọ níbi tó define, bó wọ́n ló define sí set of real number àti mọ tí real number wá jẹ́. Mo ti ṣàlàyé fún wa pé real number ni àwọn náà ní tó kó gbogbo integer sínú, gbogbo rational number sínú àti gbogbo irrational number. Mo rò bó ti yé wa báyẹn. Ó yá, wọ́n á fún wa ní operation wa. Àti mọ̀ pé operation wa gbọ́dọ̀ mọ̀ wá well defined. A ní x star y is equal to x raised power y. Mo lẹ́yìn ọkọ̀ tú sí Yorùbá náà. Kí ni ìtumọ̀ eléyìí ní Yorùbá? Òun náà ni pé kí ni o, element alákọ̀ọ́kọ́ yìí kó mọ rú element ẹlẹ́ẹ̀kejì. Ajá sí pé tí n bá ní 1 star 2 bí báyìí, so tí n bá ní 1 star 2 bí báyìí, kí ni 1 star 2 yẹn mọ̀ jẹ́ pé 1 gbé element alákọ̀ọ́kọ́ mọ rú ẹlẹ́ẹ̀kejì yóò jẹ́ 1 square. Ọ̀dà tẹ́ bá ní 5 star 3 nǹkan kí ni ó mọ̀ jẹ́ o, 5 raised power 3. So ìbéèrè wa sọ fún wa pé ká pé x star 2 mi bá jẹ́ x, kí ni x yóò mọ̀ jẹ́? Mo dẹ̀ ti mọ̀ pé x star 2 mi pẹ̀lú tí wọ́n sọ pé ó jẹ́, òun náà ni pé kí ni o, kálá kọ́kọ́ ó mọ ru ẹlẹ́ẹ̀kejì. Ajá sí pé lè yóò mọ̀ fún mi ní kí ni x squared àbí is equal to x. Sẹ́yìn pé mo sì lè sílẹ̀ síwájú sí, yóò jẹ́ x squared minus x is equal to 0. Kí ló kọ́ mọ́ bẹ́ x ni o? x minus 1 is equal to 0. x is equal to 0 or x minus 1 is equal to 0. Kí ni máa fún mi? x is equal to 0 or x is equal to 1. Ajá sí pé x mi lè jẹ́ 0, x mi dẹ̀ sì lè jẹ́ 1. Ìbéèrè jàǹbù ni, ẹ rí pé kò lè rárá o. Ẹjá tún ṣe ìmíràn. Nọ́mbà tí ó